ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbáwáyé tá ò wúlò tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn mú tí tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn mú gbó tani ó kó Olúwa lẹ́jọ́ tàbáwáyé táwọn ṣẹbọ tani ó kó Olúwa lẹ́jọ́. adúpẹ́ fún sáàtì ramani tó ní ká wáyé taráyé wá tàbáwáyé tá ò lẹ́sìn tani ó kó Olúwa lẹ́jọ́. وخير الكلام كلام الله وخير هدي هدي نبينا محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها كل محدثة بدعة وكل بدعة ضلالة. adúpẹ́ fún Ọlọ́run tó ṣọ́ ẹ̀mí wa láti ìjọ kẹjọ dèní. bákan náà la dúpẹ́ fún olùgbọ̀wọ́ tiwa lẹ́ni Alhaji Sharafa Salman ọmọdé ní ọ̀rọ̀ àjò dàgbà dáadáa. ó ń ṣe ní ìrántí bàbá rẹ̀ Alhaji Salman Àpẹẹrẹ àti màmá Alájà Salihat Akínyẹmí. Ọlọ́run kó wá ṣe dáadáa fún àwọn òbí wọn ti ṣaláìsí ìfúláwùmọ̀ wàrhámùmọ̀ ìfúláwùmọ̀ wàrhámùmọ̀ bá foríjì wọn. àgbàgbé bàbá wa Alhaji Abdulyakin ọlọ́mọkàlẹ̀ bàbá gbogbo ìgbà ní wọn pé orí òní tayín ọrùn níwẹ̀ ọ̀rọ̀ wa ní sú yín tí náà ní sú Ọlọ́run ọba. Alájà Rukayat Àgbékẹ́ Kasali adúpẹ́ fẹ́yìn náà bẹ́ẹ̀ ni Àgbàjá Abdulaziz Adigun àti Alájà Takata Jọkẹ́ Alẹ́ bàbá gbẹ̀yìn náà Malu Petroleum Ibrahim Ọlásùnkànmí Kásùn àti sọ́ọ́lì àtẹ̀mítọ́pẹ́ Kásùn wàràfáànà mọ̀kánà àlíyá lẹ́nà àwọn ìṣá. ẹ ti rí múra ìtàn pé àwa ń ṣe ìpalẹ̀mọ́ ayẹyẹ ọgọ́ta ọdún tí Nàìjíríà gba òmìnira. You can see our costume today. We are preparing for celebration of 68th anniversary when Nigeria got our independence. Now, Nigeria kan fúnra rẹ̀ wọ́n sọ pé nǹkan bíi 1900 láwà 1901 ni wọ́n fi Lagos colony ni wọ́n join ẹ̀ mọ́ sígbà tó wà di 1914 wọ́n join southern àti northern region wọ́n jẹ́ papọ̀. abẹ́lé ni alẹ́dùbọ̀ orí bàbá tán kò ní bàbá. So we met all this issue that the complex of Nigeria was amalgamated in 1914 by Lord Lugard. So we have been together with a lot of problems, a lot of economy, politically and socially, because we are diverse. We are diverse. That is why in the old item, if I could remember, with the Tibaranti Dada and in Nigeria, we hailed our native land. Don't try baton, maybe if in brotherhood we stand. I'm not taking okay. Though tribal tongue may differ, in brotherhood we stand. So we have a lot of tribal, regional issue, that of boundary disputes. As I always said that the only way that we can tolerate each other, Wallahi Alazim. Tẹ́rí ẹni àgbàlagbà òṣèlú méjì ọ̀pá ìdẹ́bí fẹ́ dárúkọ wọn. Ìkànnì let us forget our differences. Ìkànnì rárá o let us identify our differences. Kódà nínú ẹ̀sìn kò sí ẹni tó gbà pé Jésù ni Olúwa kẹ́lẹ́bẹ̀ sọ fún ọtí tó gbà nìyẹn náà that is his belief. Èmi nígbà pé kò ń ṣe Olúwa alábàjẹ́ wa pàdé ní lọ sí agbègbè yẹn ká lè bá àjọ ní ìfọwọ́sowọ́pọ̀. Olúwa bá ṣe mistake kó tó ra sí Nàìjíríà náà. You know what he's doing?
so gbàgbé choice la fi ń yan ìlú ni anybody ní Nàìjíríà ìlú ní Amẹ́ríkà ìlú náà yan ìlú wa wúkà ló máa yan no ìyàbùlówà kan ayọkùn kí ni kókó ọ̀rọ̀ mi lénìí ẹ̀dẹ̀ bá wà lórí news ẹ̀ ti máa gbọ́ pé àwọn ọmọ ìyá wa wọ́n clamor ni wọ́n agitate fún Oòduà nation mo ti sọ lórí rédíò 103.5 but that play lecture kan náà níbi ẹ̀rẹ́ last week tí mo wọṣọ Igbo kò bá má ti kàn wá púpọ̀ because àwọn pé it's like a daydream because agitation for secession is not a tea party nǹkan tó máa ń take a lot of gradual process ni wọ́n máa jáde ní October 1st wọ́n ní peaceful protest bó ṣe máa kọ́ ṣẹlẹ̀ náà nìyẹn tó bá padà yá á di pé wọ́n á violent but n tó wà concern à lórí ètò ni pé torí mo bá kan ní wọn sọ̀rọ̀ lánàá yàtọ̀ tó ń gbé sórí kínní there is a program láti Germany Dara talk show ìwé àkọ́jú kó tó gbó blọọkì mi Koiki yẹn máa ń gbé wá láti London n tó concern àwọn ni pé ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́ ẹ̀sìn rárá that is my own concern you are agitating for a nation and you are saying you have nothing to do with religion and in this state in the part of the country that you are calling for secession religion has been with them since 14th century go to Wikipedia and Google it Islam wọ Nigeria ní 11th century that is northern part Okawa but the southern part Islam came to southern part in 14th century and Christianity came in the 15th century no mo sọ pé ilé la bá fa ilé la bá màlè ọ̀sán gbogbo ní ìgbàgbọ́ wọlé when it's 18th century they build the first church in Badagry you can count the centuries the first king to accept Islam in Oyo is Aláàfin Ṣọlágbẹrú and they build mosque in 17th century go and Google it when it's 18th century they build the first mosque for indigenous mosque at Ìwó náà kọ́kọ́ mọ́ra ṣe alákọ̀ọ́kọ́ tó jẹ́ ti ọmọ ilẹ̀ Nàìjíríà Yorùbá tẹ̀wọ́dé aládìwámi Ìdóló mosque 17th century náà ti kọ́ wọn ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe Oòduà nation ẹ wo tẹ́ ẹ sọ pé ẹ̀fẹ́ ẹ̀sìn tí bàbá wa ti ṣe ìgbàgbọ́ wa ní pé tẹ́ bá kú èso ló máa kú wá kú ṣé tẹ́ ká ní pé ká ní hospital ọ̀fẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ ìwòsàn ọ̀fẹ́ àbí ikú ní ọ̀padà ṣọ̀fẹ́ gbogbo wa you can start things just like that and ask how many intellectuals are in this agitation how many professors are in this agitation how many lawyers they are going to draft the supposed constitution for that Oòduà nation how many are they how many billionaires that are going to fund the agitation my brother you cannot do without religion how many religious scholars both Christian and Muslims are in support of this agitation finally how many masses buy the idea you don't go and do things without proper planning gbogbo tẹ ló ń ṣe wáyìí wọ́n ń pa wọ́n ìyà ń jẹ wá ìyẹn ti wà from time immemorial bad leadership la ní torí mo sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ló kà wá mo máa padà ṣe lecture nírọ̀lẹ́ ní 5 to 6:30 lẹ́kọ̀ọ́ padà gbé orí Facebook live pẹ̀tùrú èdè ní láǹfààní láti wò ẹ mú báírò àti pépà yín mo fẹ́ ka wọn 6 Quranic quotations I'm going to mention 6 Quranic quotations that does not support calling for racism, tribalism and sectionalism tabara afa kan o tó bá faramọ́ ẹ̀sìn òye nìyẹn 1 Quran 51 verse 56 Suratu Dhuriyah olùbani ma khalaqtul jinna wal insa illa liya'budun ní ìdá èèyàn lásán o àjọ náà mi ìdá lásán àfikún wá sí ni Allah created us purposely for his watching Ọlọ́run bá dá ọká wá sí ni ẹ tó wá fẹsẹ̀ mọ́ Ànábì Muhammad adébùkún tẹ́ bá fẹ́ ṣe láyé yín ẹ fẹ́ wọṣọ ni o ẹ fẹ́ jẹun ni o ẹ fẹ́ tajà ni o ẹ fẹ́ kọ́mọ ni o ẹ fẹ́ gbéyàwó ni o ẹ fẹ́ sìnkú ni o all your activities must have 2 things marriage burial opening housewarming sharing of inheritance must be in conformity with what Allah dictates
ó wá ní nǹkan méjì gbọdọ̀ kó mbẹ al-ikhlasu wal-mutaba. Why am I doing it? How Prophet Muhammad did it. Àfẹ́bẹ̀rẹ̀ agitation tẹ́fẹ́ agitate fún bọ́ọ̀lù ànábì ṣeṣe mùsùlùmí làwa àdìbẹ́kúrá kájẹ́ mùsùlùmí ọlọ́mọdé wà látàmùtúná ilẹ̀ wa tó mùsùlùmí you must not die except in the state of submission. Ẹ̀sìn wa ẹ̀sìn tọ́lọ̀ bá fún wa tó ń jẹ́ Islam àwa ní system wa is Islam and versus them. Ń lẹ́ni gbogbo ọ̀dà tó ń ṣẹlẹ̀ káàkiri. Another quotation mo ti mú kọ́ ọlọ́ba ní ká wá sí òní. Second quotation Quran 45:18 ọlọ́ba ní súnmọ́ jàǹdàkà àlífà súnmọ́ jàǹdàkà aláṣẹ̀rí àti min amrila fatabi'a. Ọlọ́ba ní mo gbé ṣẹ̀ríà kalẹ̀ ní kẹ́ẹ̀fì ṣèjọba. Ọjà ló jẹ́ wọ́n náà lábí ṣe democracy because we are not in a populated Muslim country. We are in Nigeria where we have multi-religious society. Alhamdulillah. And the constitution grants us permission to practice our religion. They should practice their religion without hindering anybody, without tampering with other people's rights. Constitution cautious tó wà, Christian wà, Muslim wà, traditionalist wà. Fine. Ìjọba dẹ̀ regulate àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ká ní gbogbo àtàwọn Nàìjíríà sí 100 or 90% wa Muslim ni wa and the pèpè fún Sharia and it's going to be introduction not imposition. Ètò ṣe ní Sanfara wọ́n introduce ẹ̀ tó gbọ́ mú fún ẹlẹ́ẹ̀mejì ní House of Assembly wọn gọ́ọ̀nà tó ṣe kéde kó tó endorse ẹ̀ láti sìn because ó wà ní constitution pé any state can call for any law in as much that all the citizens agreed. Ẹ ti máa ní ká wáyé ká má ṣẹ̀sìn kò possible o kò possible kò tí ẹ̀ ní possible rárá ni tá a máa fi kú la máa ní bùkátà ikú náà yanjú bùkátà everybody. So Quran 45:18 ó ní ṣẹ̀ríà ní ká fi lò àwa rí ṣẹ̀ríà lò ẹ wá lòfin táwa ò gbàgbọ́ rárá o. No sincere devoted committed Muslim will support your agitation. Ẹlẹ́ẹ̀kẹta tí Islam òfin ní ká faramọ́ tẹ́ ń pèpè fún ni pé Quran 49:13 ó ní yá àyọ̀ ànáàsì ẹ̀yọ́ mi ènìyàn inna khalaqnakum min dhakarin wa untha. Èmi mo dá yín lọ́kùnrin mo dá yín lóbìnrin waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Mo dá yín ní orílẹ̀-èdè àti àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. I created you male and female, nation and tribes. Lita'arafu, so that you may know each other, not so that you may despise or dispute or oppress others. Quran lè mí kà 48:13 àlàyé ẹ̀pọ̀ tá a máa ṣàlàyé nínú ọ̀rẹ́ lágbára Ọlọ́run kókò kẹ́kọ̀ọ́ lọ wò fúnra ara yín ni. We are created only to worship Allah, and Allah give us Sharia to be a system of government. And the third one is that Allah created us male and female, nation and tribe to recognize each other. Quran 30 again verse 22 wà mí ayati lára àmì Ọlọ́run han alákọ̀sàmá wà tàwádọ̀ ó dá sánmà àti ilẹ̀ wàhtíláfù alsinatikum wa alwanikum, and the changes alsinatikum in your language wa alwanikum and in your color. That is racism. The world are fighting against racism now. Kí ló kájọ flood fún all black lives matter, all lives matter. That's why Islam criticize again, frown on racism. I'm not one that choose to be a black man. I'm not one that choose to be a white man. And in Yoruba land, ani dúdú, ani apá, ani àfín, ani salamade, bí kàlákìnní. So you do not dispute, you do not discriminate against me because of my color. Olùbani wàlá ṣàná mọ̀jú à ń kọ́ mi ìdílù wọ́tàkàrà asàbílàsì jẹ́kájú bẹ́ẹ̀. Olùbani ẹ má torí ìkórìíra àwọn ọjọ́ kan bẹ́ẹ̀ ní ṣe déédéé. Ìdílù wọ́tàkàrà àwọn tó àwọn market wa wọ́n lè ní problem. Ẹ jẹ́ ká kó fún restructuring ká lọ sí confam kájọ jókòó. Dialogue pay more than violence. That's my message. And when we are sitting down, we must discuss religion. You cannot do without religion. Forget about it. You just streamline and coordinate and make sure everybody does not go beyond his limit. Hey, the Kabbalah says now, "Uta gbàgbọ́ ni." Who's take kuma akọni ẹ tó bá wà ní Nigeria ni tó bá wà ní London tó bá wà ní Germany. That talk show I was contributing and she later blocked me.
bẹ́ẹ̀ náà ni Kóìkì ní London ẹ wà níbi tí ẹ wà yẹn ẹ ní gbogbo amenities àwọn wà ń bí I prepare fún but following nǹkan máa fi gbà á that's my message and you cannot do without religion take it or leave it ẹ mú tọ́pẹ́ religion ni wọ́n ní nǹkan tó wà lọ́gbà ọmọ ènìyàn ni I can fight for many Christians will not support it because wọ́n tó tún wá mú àyà wa jáde ẹni àkọsọ́rọ̀ ẹ̀sìn tẹ́bá gbé kalẹ̀ dání ẹ wá ní Oòduà gbogbo ẹlẹ́wọ̀n pé Oòduà kì í ṣe mùsùlùmí kì í ṣe Christian kódà nínú Wikipedia gan wọ́n ní láìlábáwá ló ti wá sílé Ifẹ̀ ó lè bá nǹkan mẹ́kọ̀ọ́ tó wá jọba lé wọn lórí fine àti ìṣe Oòduà mi sọ Christian o ẹ ọ̀pẹ́sì àwa tí mo lè máa kà lọ́sìn in 1953 in March ẹ pa Bìsíríyù Apálára nítorí pé ó ń ṣe wáàsí aláwọ̀ pa in 2003 aláwọ̀ ìjì ńlá lẹ́pẹ́ ẹ pa Sọ́fúánù Àkọ́dó lábẹ́kúta ń bí eégún ìbọn fún ọmọ ilé ike oṣù láti Abíọ́lá lórí ọ̀kadà ní Kìṣí lọ́yọ̀ọ́ nísẹ́yìn ẹ tí ní Oòduà nation nìyẹn o ẹ ń dín wa mọ́ níbẹ̀ ìṣòro wọn ti gbà táwọn ará Àpókíá tí wọ́n lọ sí court tó lọ gba injunction lórí tó bá fẹ́ ṣe ìdókòwò jẹ́ 12 to 4 wọ́n bọ̀rọ̀ sí nípa lọ́sàn-án ìnìkòròdú ilé ìsẹ́mọ́ àtẹ̀lùkù wọ́n yìí sí ẹ̀mọ́lẹ̀ náà ní Kòròdú wọ́n fẹ́ ṣe JAMB NECO GC wọ́n máa lọ ṣe ní àwọn environment ni ẹ̀ tí ìròdù wa nìyẹn o tí ìbá ṣèjọba tó gba ìjọba irú ọba tó pọ̀ ọmọ 15 months asusu masasa ní ẹ̀fọn alààyè lẹ́kìtì he killed a 15-month-old baby for sacrifice he was later condemned to death his priest and his messenger a lè máa kà ohun tó ń bẹ̀ wá lẹ́rù nìyẹn o ẹ̀tọ́ bẹ́ẹ̀ ẹ̀ fẹ́ ẹ̀sìn ẹ wá fẹ́ kí àìmọye millions Muslim millions Christian because of that Jesus you better drop that idea another Quran quotation Quran 25:54 olùbá ni mo dá gbogbo kan látara omi kẹ́lẹ̀ bá a ní ìran Quran 25:54 finally ìta àtẹ̀gbọ́dọ̀ tẹ̀lé anybody ni pé Quran 2:161 olùbá tó jẹ́ gbọdọ̀ kíámọ̀ máa já àwọn tó ń tẹ̀lé èèyàn àtọ̀ tó ń tẹ̀lé àwọn tó ń tẹ̀lé pé Ọlọ́run bá òjò dá padà sílé ayé àní tẹ̀lé wọn ọlọ́ba ní àyẹ̀ ti kọjá máa wá fi ṣe wọn níṣẹ́ òfò go and read the Quran 2:161 said you should not follow any creature you should not follow anybody except our creator which is Almighty Allah that's another discussion Oòduà ní bẹ̀rẹ̀ kẹ́kọ̀ọ́ máa béèrè àwọn questions tẹ́ pé ayé ò lè gbà mí torí bí a ní àwọn tafẹ́kẹ́ jọkẹ́ ṣe ìrànlọ́wọ́ fún àwọn Muslim physical challenge wọ́n máa wá ẹ̀ máa rí wọn so in nutshell a sincere devoted Muslim will not support your agitation an understanding Christian that understand his religion will never support that such agitation so a kàn ń sọ ilé nítorí àwọn gullible minded àwọn ignorant fellows tó máa join yín ìjọba ọ̀dẹ̀ ní fold arms wọ́n ní fold arms o so wọ́n á láwọn questions tó pọ̀ èpè tí Aláàfin Awólẹ̀ ṣe ti rè ni Ọọ̀ni àtàláàfin tó ti wà papọ̀ Oòduà mẹ́ta la ní Oòduà Fáṣẹ̀hùn Oòduà Gani Adams àti ìfọ́mù Oòduà Àmọ̀tẹ́kùn tí wọ́n dálẹ̀ Sunday Igboho gbà Oòduà náà ó gbà wọ́n ní tó bá ti lóògùn tó lè fara gbọ́ta ní kọ́sọ̀ wọn dáadáa wọn máa gbé sórí nẹ́ẹ̀tì ní àti ìyànjú ẹ̀ Afẹ́nifẹ́re méjì ló wà Tádébánjọ àti Fásánmi ṣe ti yanjú ẹ̀ àwọn Yorùbá tó wà ń lọrin àwọn Yorùbá tó wà ní Kogi gbẹlẹfẹ kó wọn sí ẹ ṣe map I have almost 25 or 30 questions káwa rárá ṣe bẹ́ẹ̀ rí iPope masọ́ọ̀bù náà fi bẹ̀rẹ̀ ọjọ́ ìsìn iPope they are never seen the light of the day please do not waste life of our youth if you want to go away no problem let's just do it through referendum call for convention we sit down we discuss our future not in a violent manner akoli kawale other wasafula alu alakum arise o compatriot Nigeria call obey to serve our father's land with love and strength and faith
The labor of our heroes shall never be in vain. To serve without our might, one nation burning, freedom, peace and unity. Lábẹ́ Ọlọ́run ẹ má ti lọ afẹ́ pépè kí ìdásí Ọlọ́run fún ọmọ ìyá wa. Ìsàrà àpàdàbọ̀ bísí látòkè lọ́run. Wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la. Àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun. Ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí. Wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. Now, Alhamdulillah Rabbil Alameen, you are welcome back to our program Wọlé Ọlá on MITV every Sunday. Ẹ jọ̀ọ́, bàbá, ìyá, màmá, ẹ̀gbọ́n àbúrò, ẹ̀yin olójú àánú, ẹ̀yinjú àánú, à ń pè yín láàárọ̀ yìí. Ọmọ ìyá mi tí wọ́n wà ní ọwọ́ mi bíbà ẹ́, àtàwọn tó wà ní àárín yìí, ẹ rí wọn pé ètò wà láàárín wọn lu crutch. Àwọn tó wà bí náà, wọn lè rí dáadáa. Àwọn náà orúkọ wọn ni bàbá kẹ̀kẹ́ kí sẹ́kìtì kan sọ̀rọ̀ orúkọ yín. Orúkọ tèmi ni Shehu Ahmad Tijani Balogun tí mo jẹ́ missioner ẹgbẹ́ Muslim Association for Physically Challenged Persons of Nigeria. Ẹ̀yin kọ́. Orúkọ tèmi ni Abdulwahab Yakub tí mo jẹ́ amir fún Muslim Association for Physically Challenged Persons of Nigeria. A ti gbórúkọ wọn Muslim Association of Physically Challenged, so ẹ rí pé àti rìn kò rọrùn fún wọn. Kí ni nǹkan tẹ́ bá wá kẹfẹ́ kọ́mọ Nàìjíríà ṣe fún yín? Now, Secretary Abimishana. Sọ́lú wàlá nàbí lè kẹrin. Sallallahu alaihi wasallam. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Àtọ̀rẹ̀kẹ́ àti gẹ̀fẹ́ náà Sallallahu alaihi wasallam. Àdẹ̀kẹ́ àwọn stars wa náà. Ọlá àtàkì kí gbogbo wa. Sọ wá kí gbogbo yẹn ara lé. Nǹkan tó kọ̀ wá ń bẹ̀ ni pé wọ́n ti wá tẹ́lẹ̀ ní tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àmọ́ èyí tó kọ̀ wá ń bẹ̀ ni pé for now we are facing accommodation problem. Pàápàá jùlọ fún gbogbo àwọn tó wà nínú members wa. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí a ní general meeting lẹ́nu àwa kò wá bí tẹ́ pé wọ́n bá ètò lọ ní ọ̀hún. Kí ni problem tẹ ní accommodation problem? Accommodation for now. Gbọ́dọ̀ sùn tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ó máa dùn wá torí pé. Ẹ sọ fún wọn tó máa fi mọ bọ́jẹ́ sùn. So ó ń dùn àwa torí pé irú àmírù wa àtẹ̀mí àwa wà ní tó sport. So I'm a coach now so mi compete mọ́ ó ti pẹ́. So ó máa dùn àtàbá rí wọn èmi wọn máa sùn ta tàbá ó dẹ̀ dùn wá pé tó dẹ̀ jọmọ ẹgbẹ́ so kí ọ̀rọ̀ pọ̀ àbọ̀ torí àṣà. Lára ọ̀rọ̀ tẹ́ ẹ̀rọ ti sọ kí n rán in létí àwọn kan wọ́n ń sunú stadium tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni ẹ sọ fáwọn ará ilé wọ́n ti wá ń renovate stadium wọ́n ti lé wọn bọ́ta. Bẹ́ẹ̀ni ìjọba dábẹ́ every stadium ẹ máa rí wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni you can go and verify. Bẹ́ẹ̀ni you don't have any place to sleep to put their heads on. Bẹ́ẹ̀ni. So they just want an apartment to accommodate all these people. Yeah. So that's why they were calling. Ẹ bá gbé account number sí ẹ ti rí ọ̀nà nìyẹn Union Bank ní account yẹn ẹ pè 00/241446664. Continue donating right now on your mobile app 00/241446664 lẹ́ẹ̀kan sí Union Bank 00/241446664. Wọ́n á sọ tó bá fẹ́ pè láti verify nọ́mbà àtẹ̀yìn. Nọ́mbà ti tèmi ni 080 okay 60 63 0034. Ẹ̀pẹ̀lẹ̀ kan sí 080 60 63 0034. wọ́n á kọ́ fún mi ẹ̀ lè máa pèmí náà wọ́n á sọ fún mi bàbá nọ́mbà tẹ̀yìn náà ń kọ́. Nọ́mbà tèmi ni 080 33 91 46 11. ẹ̀yin ará alẹ́ anígbà Muhammad sallam ó ní kì í ṣe mùsùlùmí o ẹni tó ń yó
tí mọ̀lẹ́bí ẹ̀ ṣe kéde tí fámìlì ẹ̀ ṣe kéde tẹ́bi ń pa wọ́n ó ní ọlọ́ba ò ní kẹ́ ẹ tí kì bá kẹ́yìn ọlọ́ba kò ní láì nípa ṣáni àwọn méjèèjì ríbi tán ń sùn wọ́n níbi tán ń gbé o ìgbọ́n nǹkan náà wọ́n wá ń torí àwọn tí wọ́n níbi tán ń gbé ni you can imagine they have their place of abode they have their residence but they are here to solicit for members that has no place to sleep you may give them a room a self-contained whatever wọ́n á pàkà àwọn síbẹ̀ ìbá dẹ̀ pé fẹ́ fún wọn lówó náà ní kó lọ fi gbalé there is nothing wrong in it if you are unable to have their number or their account number call me after the program I'm going to direct you how to donate to the account my number is still 080-233-64653 080-233-64653 ọlọ́ba ní alijasare insani ilalisan there is no reward for good except goods and let me tell you kẹ́kẹ́ fi round the hub ṣẹ́rí wọ́n ní tí wọ́n jọ gbìlà kíámọ̀ wọ́n máa wà lábẹ́ òrùn bẹ̀tàn méjì kan ò ní sí lábẹ́ òrùn 7 sets of people will not be under the sun Allah is going to shade them with his own shades ara wọn ni pé a cheerful giver náà bí yẹn tó fọwọ́ tó ṣoore tọwọ́ kò sí mọ́ so kindly help our brothers the most association of physically challenged and that is the account number please no amount is too small or too big you will even call there okay I donate this work for náà ń pè yẹn without no pay ní sadaka to jariya then after your demise you are still going to have the work pé mo donate yàrá yìí o mo donate shop ìfẹ́ yìí physically challenge ẹ máa manage kẹ́lẹ́ ṣe wé sí ẹ pé àwọn akọ́nà máa jogún ẹ tó bá ti rú ẹ̀wọ̀n wọn tó ń bí pẹ̀lú polio tí ó pé kò kọ́ ló bí rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá fi ṣe trial ni it's unfortunately mo fẹ́ show video kan wọ́n lè kò play ni ọmọ irú èèyàn báyìí sà physical challenge wọ́n sá eré so ìkan wá fẹsẹ̀ kọ́ bó ṣe ṣubú nìyẹn pọ̀ yóò kó wa padà lọ wọ́n lọ gbé you can see ẹwò ọ̀nà kọ́nà tọrọ bẹ́ẹ̀ so ọlọ́ba ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ àwa náà adẹ̀fọ́n náà ní àlàáfíà ẹjọ́ nítorí tọ́lọ́ appealing no amount is too small or big kindly donate to this cause it's rewarding and on the day of resurrection you are going to be the dweller of paradise kọ́ ọ̀bá kó ṣe nírọ̀rùn fún wa ẹ má gbàgbé fún yẹn tó bá ní dátà ó lọ sórí Wọlé Ọlá ní aago 5 gẹ́gẹ́ lágbàá Ọlọ́run a máa discuss why Islam did not support agitation based on tribal racial and sectional wàhálà mi ní káwà tipátipá no ètò ìjọba bá gbé wa ká dá dúró bẹ́ẹ̀ kẹ́ mọ̀ sọ pé ẹ̀ ní gba ẹ̀sìn religionist lèmi and my constituency is Islam and I have to defend it with all my power my mighty and my wisdom no Islam no pardon that's my own belief so any agitation must include my own religion and my perspective because I don't have any religion that one I met Allah send through old Prophet Muhammad sallallahu alaihi wasallam kí n tó jẹ́ Yorùbá mo ti jẹ́ èèyàn mo dẹ̀ náà gẹ́bí mùsùlùmí ẹ bá lọ wọnú Quran ọtọ́lọ́mọ alùpàá jìnnì kí ayu alladina amanu so my tribe does not concern with my religion my religion is my aim is my ambition Allah gayatuna wa rasulu saymuna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina wal takum minkum ummatun yad'una ila al khairi wa ya'muruna bil ma'rufi wa yanhauna 'anil munkari wa ulaika humul muflihun àtẹ̀yìn àtàwa ọlọ́jà bá ànábì Wọlé Ọlá àbá Wọlé Ọlá ayé ọdún 60 ọdún nàìjíríà mẹ́tì lọ́jọ́ tọ́ọ̀sì ọlọ́run kò ṣe rọrùn fún wa láṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà ọlọ́run lágbára ọlọ́run jáde lọ sí Mẹ́kà láti January wọ́n máa ṣe múra ìgbàgbọ́ lọ sí múra ẹ máa pè wá ọlọ́run ṣe pẹ̀lú rọrùn Dr. Murtada Gbadé Kábúsà rè mo dúpẹ́ fún yín o láti Sàlẹ̀kó mọ̀ọ́dẹ tó wá ṣe wá sí káàkiri gbogbo aráyé wò Alhaji Abdul Àkàndé animation gbogbo dé mú mi dé mo dúpẹ́ fún yín níta fi ń jẹun lé nìkan náà lè fi lé wa lọ́wọ́ àwa lè kàn án tán Alhaja Sọpẹ́yìn Alhaja Adébábá Alhaja Gbọ́njúbọ́lá gbogbo ẹ̀ ń tẹ̀ ẹ̀ràn ètò lọ́tọ́ ìta àti ẹ̀bẹ̀rẹ̀ 180.5 ورفعناه إلى الأمام على ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Wọlé Ọlá àwa yóò bá Muhammad
ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọlá dálé lórí wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà.